ẹ ǹlẹ́ o nílé gbogbo ẹ̀yin tó ń wò wá a tún ti dé bá a ṣe máa ń dé o. èmi a máa gbàdúrà wípé ojú tẹ́ fi ń wò wá ojú ọ̀hún ò mà níre lédè yìí, etí tẹ́ sì fi ń gbọ́ wa nígbàkúùgbà etí ọ̀hún ò ní dún tẹ́ máa náwó sí. etí yìí òun lẹ fi ń gbọ́ ọ̀rọ̀ tó máa ń ṣe yín láǹfààní, ojú yìí òun lẹ fi máa ń rí wa kétékété lórí amóhùnmáwòrán. ẹ má gbàgbé wípé ìkànnì nígbàtí yìí ìkànnì alálùbáríkà ni. wọn lèmi fi máa ń sọ fún yín wípé ẹ máa wà níbẹ̀ nígbàkúùgbà, ẹ má kúrò ńbẹ̀ o, torí wípé iléeṣẹ́ tó tayọ iléeṣẹ́ ni. àǹfààní ètò ni ó mà tún dé Ọmọbọ̀dé Àyàndá, èmi lẹ tún rí lónìí. mo tún dé bí mo ṣe máa ń dé ni ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí ìṣe mi èmi nìkan kọ́ mo máa ń wà lórí ètò. bàbá Fágbénró àjọ máa ń wà lórí ètò ni. àpèsè ìṣègùn àgbáyé Ifagbemiro ọmọ Òṣàtọ́lá, ọkùnrin kan ṣoṣo bí igba ọkùnrin. bàbá yìí tún ń bẹ pẹ̀lú mi lónìí, wọn ṣàdédé wá o. ohun tí bàbá bá wá lónìí ni láti wá pín oore gẹ́gẹ́ bó ṣe máa ń pín. bí Olódùmarè ṣe fi rán bàbá yìí, ọ̀nà bàbá yìí tún bá wa lónìí. àkàìmọye ní ìran Yorùbá tí Ọlọ́run ọba mi gbé kalẹ̀ lónìí tó ṣe wípé àwọn ni wọn jẹ́ kí àṣà àtayébáyé àwọn baba ńlá wa wọn jẹ́ kó run. àwọn ayé ti ń sọ wípé àbí kò ságbára ńlẹ̀ Yorùbá nígbà kọ̀ọ̀kan rí, ṣùgbọ́n rú àwọn bàbá yìí ní èèkàn tí Ọlọ́run ọba mi lọ́ kalẹ̀ tó jẹ́ kó di mímọ̀ wípé láyé àwọn baba ńlá wa ewé ń jẹ́ bó ti yẹ kó jẹ́, bẹ́ẹ̀ ni egbò ń fọhùn bó ti yẹ kó fọhùn. ewé tí ò jẹ́ egbò tí ò fọhùn a jẹ́ pé ó dé kan ni o. Ifagbemiro ọmọ àṣẹ lóògùn ejò àpèsè ìṣègùn àgbáyé, bàbá yìí ló ń jẹ́ kó di mímọ̀ tí wọ́n sì ń jẹ́ kó di àǹfààní ńlá sí ìran Yorùbá lọ́rùn. ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti ń sáná ní kiri nígbà pípẹ́ wọ́n ti padà sí ayé àwọn baba ńlá wa, ara ti padà dẹ̀ wọ́n o. kò sí tọ́lọ́run ọba mi ò lè ṣe, aṣòro ṣe bí tọ́lọ́run ọba mi ò lọ́wọ́ sí, adùn ṣe bí tọ́lọ́run ọba mi ti parí. àní ohun tó jọ mí lójú ni wípé mo délé Fágbénró mo béèrè wípé irú agbára wo lẹ̀ ń lò bàbá tó ga tó báyìí. Ifagbemiro jẹ́ kó yé mi wípé àṣẹ tí Olódùmarè fi sára ewé àti egbò ni, dájúdájú ohùn Ọlọ́run ọba mi lóhùn ènìyàn, ohun tó ń jáde látara ewé àti egbò àṣẹ Olúwa ni. ẹ wá já ṣe báyìí ká má gbára wa lákòókò. bàbá Fágbénró ń bẹ pẹ̀lú mi, bàbá Fágbénró àpèsè ìṣègùn àgbáyé. ó yá ẹ bá mi kí gbogbo àgbáyé wípé wọ́n tún kó àmójúbà wa lónìí. Ọlọ́run làgbáyé àkọ́kọ́ tá àkọ́kọ́ kí. a ṣèbá Olódùmarè o, atẹ́rẹrẹ kárí ayé ẹjẹ́ ojú wa ṣe o. àṣẹ wà. a kí gbogbo ẹ̀yin òpó ilẹ̀ Yorùbá o, ẹjọ́ ọmọ ojú wa ṣe o. àṣẹ àṣẹ àṣẹ. mo fi kíkì mi kí bàbá wa Ògúnṣù àti ìlú Mọdákẹ́kẹ́ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn. ìlú Mọdákẹ́kẹ́ ò ní dàrú lásìkò tí yín o. àmín Olódùmarè. eku ọmọ ké bí eku. àṣẹ o. ẹyẹ ọmọ ké bí ẹyẹ. àṣẹ. ọmọ ènìyàn sì máa fọhùn bí ọmọ ènìyàn. àmín àmín. mo kí Ìyálóde ti ìlú Mọdákẹ́kẹ́ o. yèyé o. ọjà tẹ́ fi ń pọ̀n mi ọjà náà ò ní já o. àmín o. orúkọ mi ni Fágbénró ọmọ Òṣàtọ́lá, àpèsè ìṣègùn àgbáyé, ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́gbẹ̀ẹ́ Ifẹ̀, àkọ̀rógun mọ́tìdí, àkọ̀mọ́bànjà, wọn ò lówó ẹbọ ńlé. mo kí gbogbo ọmọ Mọdákẹ́kẹ́ ti lé toko o wípé a kú déédé àkókò yìí o. mo fi kíkì mi kí Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí bàbá. Ọ̀jájá kejì, pẹ̀lú àṣẹ Ọlọ́run ilẹ̀ Yorùbá ò ní dàrú lásìkò tí yín. àmín o Olódùmarè. mo kí wọn láàfin Ọ̀yọ́ o. a kú lédè bàbá wa ikú bàbá yèyí tó re ìwàlẹ̀ àṣà tí wọ́n wàjà, pẹ̀lú àṣẹ Ọlọ́run ìlú Ọ̀yọ́ ò ní dàrú o. àmín o àmín o. a kí wọn ní lo Aké Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, pẹ̀lú àṣẹ Ọlọ́run ilẹ̀ Ẹ̀gbá ò ní dàrú. àmín Olódùmarè. ilẹ̀ Yorùbá lápapọ̀ wà ní bàjẹ́ o. àmín o. bẹ́ẹ̀ ni ó rí o. àṣẹ. tó àbàlá èṣù. tó ní ti kíkí Ifagbemiro ti kí gbogbo lé o. mo sì mọ̀ wípé ẹ ti ń ronú àǹfààní wo lẹ tó fẹ́ jẹ lónìí. ó dáa bàbá Fágbénró, níbo là ń rìn lónìí? àkọ́kọ́ à ń já àwọn èèyàn jàǹfààní.
ara àwọn ọ̀nà wo nìyẹn lè gbà tó fi lè kú òun ogun. ibi à ń lọ lónìí nu. bẹ́ẹ̀ ni Ifá nísì máa ń tọ́yàn sọ́nà téèyàn fi kú òun ogun. Ifá ló máa ń tọ́ni sọ́nà téèyàn fi ń kú nínú ogun. ipò ológun ọ̀ka ẹni tí ó bá mọ orísun ogun rẹ kò lè ṣẹ́gun rẹ. bẹ́ẹ̀ ni kò sí rọ́ǹbẹ̀. Ifá yìí náà ni ó tọ́ka pé nǹkan báyìí ni ẹ ṣe fún lágbájá nǹkan báyìí ni ẹ ṣe fún làkàṣègbè. Ifá máa ń sọ̀rọ̀ bí èèyàn ni ẹni tó bá gbọ́ èdè rẹ̀ nìkan ni ó mọ̀ pé n ti ń sọ rèé. pé ọ̀rọ̀ gidi ló ń tẹnu Fá jáde. bó ṣe rí nìyẹn ẹ wá ìṣàwùrú. ìṣàwùrú. ẹyọ kan. fún èwo nu bàbá. àwẹ̀nù ni. àwẹ̀nù. àwẹ̀nù ni. ẹ̀yin tó ń wò wá nílé iṣẹ́ ti gbọ́ o agbára Yorùbá tí wọ́n ń pè ní àwẹ̀nù títí ń bẹ látàyé àwọn baba ńlá wa àwọn agbára tí àwọn ìrandíran wa ti ń lò látẹ̀yìnwá tó ṣe wípé látara ẹ̀mọ́ nǹkan kan òun la fi sọ agbára ọ̀hún nù àǹfààní tún dé o lára àwọn tí Ọlọ́run ọba mi lọ́kadẹ̀ tí ó máa rán wa létí àwọn ní o àwẹ̀nù agbára tí Yorùbá ń pè ní àwẹ̀nù ó ní bàbá Fágbèrò ń jù sórí àtẹ́gùn fún wa báyìí. ẹ wá ìṣàwùrú kan. ìṣàwùrú ẹyọ kan ṣoṣo. ẹ wá èpo ọ̀bọ̀. èpo ọ̀bọ̀. ẹ sì wá ìtànná akọ ọ̀bẹ́pẹ tí ò ju báyìí lọ kékeré. ìtànná akọ ọ̀bẹ́pẹ kékeré. ẹ wá lọ papọ̀. ẹ wá lọ fi wẹ̀ lódò. ẹ kọjú síbi tódò tí ń sàn án bọ̀ wá. ṣé wọ́n gun papọ̀ mọ́ṣẹ́ ni àbí bò ni wọ́n ṣe. wọ́n gun papọ̀ mọ́ṣẹ́ náà ni. ẹ sì fi sára kàìnkàìn. ẹ wá lọ sódò. ẹ kọjú síbi tódò tí ń sàn án bọ̀ wá. ẹ kọ̀yìn síbi tódò ń sàn lọ. bàbá Fágbèrò ṣe kàǹkàn tuntun ni àbí èèyàn lè lo kàǹkàn rẹ̀ tó ń lò tẹ́lẹ̀. tó bá ti jẹ́ iṣẹ́ àwẹ̀nù kàìnkàìn tuntun tá à ní mú wálé mọ́ là á fi wẹ̀ ẹ́. á wá ìṣàwòrán ẹyọ kan á wá èpo ọ̀bọ̀ àti ìtànná akọ ìbẹ́pẹ á wá lọ papọ̀ á lọ fi wẹ̀ lódò. iṣẹ́ yìí ìdíjọ́ kejì o kìí bẹ́ẹ̀ ṣiṣẹ́ tá a gbé sínú ilé kìí ṣiṣẹ́ tí ìdíjọ́ kejì táwa láà tún ṣe fún láǹgbé fún yẹn rárá o ọjọ́ tá a bá rí bi níbi wọlẹ̀. kí ni mo wí. ọjọ́ a bá rí bi níbi wọlẹ̀. tá a bá ti ṣe báwọn tán á wà lọ fi wẹ̀ lódò tá a bá wá wẹ̀ tán á wà sọ kàìnkàìn náà sẹ́yìn. ẹ má gbàgbé ká ẹ pò ó dáadáa mọ́ṣẹ́ o ẹ pò ó dáadáa. pẹ̀lú àṣẹ Ọlọ́run tó bá jẹ́ pọ́wọ́ níbẹ̀ láàrin èèyàn yóò dúpẹ́ fọlọ́run. ó wá kù nǹkan kan tí mo fẹ́ béèrè lórí ẹ̀ ṣé ọṣẹ dúdú nìkan ni wọ́n lè pò mọ́ ni àbí wọ́n lè pò mọ́ṣẹ́ míì ọṣẹ ìwo náà lè pò mọ́ náà. ọṣẹ dúdú làwọn bàbá tiwa ń lò. bẹ́ẹ̀ ni. tó o bá pò mọ́ṣẹ́ mi ò lè má ṣiṣẹ́. nítorí wípé ewé àtegbò ó lè má gbọ́ ohùn ọṣẹ mi kọjá pé ohùn ọṣẹ dúdú nìkan ló gbọ́. ò ká ṣe bí àwọn bàbá wa ti ṣe. ó lè bá a rí bó ṣe yẹ kó rí. àìtọ́sẹ̀ mọ́ àìtọ̀nà mọ́ àìlọlé onífá mọ́ ló mú ayé ẹlòmíì dàrú. ẹlòmíì ti lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn àjòjì káàkiri síbẹ̀ ayé rẹ̀ ò nítumọ̀. kí ni mo wí. ayé onítọ̀hún ò sì nítumọ̀ síbẹ̀. nítorí pé kò lọ ibi tó yẹ kó lọ ibi tí wọ́n ti tú àṣírí ogun ayé rẹ̀ fún wọn ọlọ. kí ni mo wí. ọkùnrin kan wá dọ̀ mí ní ìjẹta nígbà tó dé bàbá Fágbèrò nǹkan dàrú fún un igbá àwo ìkòkò bàbá sásùn. mo wá rẹ́rìn-ín mo wá bi ẹlẹ́rìí ìpínlẹ̀ rè mo bí ẹ̀ǹdínlógún mi léèrè kí lọ́nà àbáyọ. ntọ́ kọ́kọ́ sọ fún mi ni wípé ọkùnrin yìí o ìyàwó ilé rẹ̀ ń bínú sí i. ìyàwó tí ń bẹ́nu ilé rẹ̀. kálẹ́lòmíì ni yé níyàwó ilé rẹ̀ ní í ṣe. mo wá ní báyìí káàsà báyìí káwòdì mo ní ìyàwó ilé rẹ̀ ń bínú sí ọ. ó ní yóò bínú tòótọ́. èyí ti ṣe. ó ní ọ̀nà bóun ṣe fẹ́ lánìkan lòún rò. ó ní káwọn tó máa wẹ̀ yín wá ti lọ bí oṣù mẹ́rin kó tó ti súnmọ́ ìyàwó rẹ̀ gbẹ̀yìn. ó ní torí pé òun sáré àti là. mo lóò lè la iṣẹ́ tó o bá ń lò tó bá ní ọmọ sùn mọ́bìnrin o mọ́ sùn mọ́ ìyàwó lè rẹ fóṣù kan o mọ́ sùn mọ́ ìyàwó lè rẹ fóṣù méjì o fóṣù mẹ́ta o wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ nù. àwọn sẹ́ńbẹ́tẹ̀ ní mọ́ sùn mọ́ ìyàwó rẹ̀ láàrin ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì péré kò gbọ́dọ̀ jù báwọn lọ. ó wá ní bàbá ẹ dákun ṣe ìdí sẹ́wọ̀n òjò báwọn lọ mo ní kọ́ lọ́ máa sún mọ́ ìyàwó lè rẹ̀ mo ní tó bá tó sùn kẹ́kọ̀ọ́ padà wá.
gbogbo èèyàn kọ́ lóògùn lọ ayé rẹ̀ nílò oògùn ogun tí ń dààmú ẹlòmíì kó kàn réèyàn sojú abẹ́ǹkó fún káyé rẹ̀ ó sì mọ́. pé ogun báyìí òun ló ń jà ọ́ o ogun tọ̀hún òun ló ń jà ọ́. kò jù báwọn lọ. ó ti tán. ẹ wá wo iye èèyàn tó wà lórí ìdààmú bẹ́ẹ̀. kí ni mo wí. àkàìmọye èèyàn ní ń bẹ lórí ìdààmú ọ̀hún. tó jẹ́ wípé nǹkan kékeré náà ni ó fa ogun sínú ayé rẹ̀. ẹnìkan bẹ nígbà tá à ń sọ̀rọ̀ tó wá dọ̀ mi bàbá ìgbà wo mo ní èmi èyí sọ̀rọ̀ lásán ń bi àwọn onílẹ̀ léèrè ni mo wá bi àwọn onílẹ̀ léèrè kí ló fa ogun tí ń bẹ nínú ayé ọkùnrin yìí wọ́n ní kò yẹ kó máa jọbẹ̀ tó ń yọ̀ wípé ọbẹ̀ tó ń yọ̀ yẹn tó ń jẹ òun ló fa ogun wọnú ayé rẹ̀. òun ló ń kó bálé ayé ẹ̀ kìkìdá pé oúnjẹ ọbẹ̀ yíyọ̀. bó ṣe rí nu tó sì tọ́ táyé rẹ̀ sì nílò lásán nù. bí ò bá ti wá jẹ mọ́. pẹ̀lú àṣẹ ọlọ́run yóò sì bẹ̀rẹ̀ sí í dúpẹ́. ọwọ́ tó bí ijọ́ mẹ́ẹ̀ẹ́dógún wá pè mí. bàbá ọmọdé fẹ́ gbọ́ àṣírí wọn ti ń bò díẹ̀díẹ̀ mọ́. bó ṣe gbà náà nù kò jù báwọn lọ. ogun tí ń jayé ẹlòmíì kò rí èèyàn sọ ojú abẹ́kò fún un náà ló sì fi wà nínú ogun. ẹ wá dúró èèyàn tó wà nínú ogun lónìí. sáwọn ọmọ Yorùbá sáà ti gbàgbé ilé sáà ti gbàgbé àná sáà ti gbàgbé báwọn bàbá wa ṣe ń ṣe. bó bá dojúrú ń jọ̀wọ́ àwọn bàbá ọ̀tọ̀ babaláwo lọ ni. wọ́n lọ rèé ṣàyẹ̀wò. wọ́n á bilẹ̀ léèrè pé bó ni wọ́n ṣe ń ṣe kí lọ́nà àbáyọ. Ifá mọ̀ sọ̀rọ̀ 20 ọdún kalẹ̀ yóò mọ̀ sọ̀rọ̀ 30 ọdún kalẹ̀ yàá sì rí bẹ́ẹ̀. kíní àwọn ò sì ní ṣe bẹ́ẹ̀ ni kò ní yẹ. pẹ̀lú àṣẹ Ọlọ́run. ta ló wá sọ wípé kò ságbára ńlẹ̀ Yorùbá gan. gbogbo ẹ̀yin tẹ́ ń wò wípé agbára ò sí ńlẹ̀ Yorùbá ẹ má jẹ́ ń tàn yín bẹ́ẹ̀ bá tọ̀ bí wọ́n ti tọ̀ ẹ mọ̀ wípé àṣẹ Ọlọ́run ọba mi ń bẹ lára ewé bẹ́ẹ̀ ni ó ń bẹ lára egbò bẹ́ẹ̀ nìkan bá wá ń sọ fún ọ wípé ọmọ ìjáwé mọ́ tọ́pẹ́ ọmọ ìwà gbùmọ́ mọ́ wulẹ̀ jẹ́ ń tàn wọ́n ń tàn ọ̀jẹ̀ ni ẹ̀tàn tó tó bẹ́ẹ̀ ò tún sí mọ́ padà sí ìlànà àwọn baba ńlá wa mọ́ gbàgbé wípé kó tó di wípé ẹ̀sìn méjèèjì dé àwọn baba ńlá baba wa ń bá Olódùmarè sọ̀rọ̀ Olódùmarè sì ń gbọ́ àkókò tí wọ́n gan ó tún tùbà ó túṣẹ èyí ti ṣe ẹnu ìgbà tá a sọ àṣànù ẹ̀rù onírúurú ogun tó ń dìde ẹwà kàìmọye wàhálà tí ń jani ẹ wò ẹ má jà tanra wa tó ẹ já padà sí ìlànà àwọn baba ńlá wa ẹ já béèrè wípé bó làwọn baba wa ti ń tọ̀ níjọ́ ọjọ́ sí bẹ́ẹ̀ bá béèrè tẹ́ ẹ gbọ́ tán ẹ tọ̀ ọ́ bẹ́ẹ̀ wò ẹ̀yin náà rí wípé ayé oníkálukú yóò yí padà sí ti dáadáa bàbá Fágbénró pínlẹ̀. fún ẹ̀yin tí òyì máa ń kọ́ lójú ẹ lọ wá ilé ikán tí mo mọ sáré sí ara léhùn tó máa ń fi èèpẹ̀ mọ ní ilé ikán ni tó mọ sáré ògiri tá a máa ń pè ní ọdẹ ilé ẹ lọ pẹ̀lú ẹyọ àtàrí 9 kó kúnná ẹ wá àjọ tó bá kúnná dáadáa kẹ́ ẹ fi jọ ọ́ ntí ìbá kọ́kọ́ dáa ni pé tẹ́ ẹ bá lọ kúnná tán àjọ tó díjú dáadáa ẹ fi lọ kọ́ mọ́ bá a ní ìpalára fún inú wa tá a bá wá lọ tó kúnná dáadáa á fi àjọ yìí ṣẹ́ á wàá ṣẹ̀ṣẹ̀ lọ ẹyọ àtàrí 9 pẹ̀lú ẹ̀ ọwọ́ òsì la fi fọ́kọ ọwọ́ òsì la fi gbé fẹ́ni tá a fẹ́ gbé fún ọwọ́ òsì lẹni náà ó fi gbà á ọwọ́ òsì náà ni ó fi mú pẹ̀lú àṣẹ Ọlọ́run kí ń jẹ́ òyì ojú. gbogbo ẹ̀ òsì náà ni. báwọn bàbá wa ṣe ń lò nù tí sì fi jẹnu kẹ́ni tí ò wá mọ̀ nípa ewé tí ò mọ̀ nípa egbò kákan wá ní ilé kan o ìyẹ̀yọ àtàrí 9 wàá lọ mọ́ o ìyá sì gbé mú o táàfì di ẹ̀ pé ọlọ́wọ́ táàfì fọ́ ọlọ́wọ́ táàfì gbé mú tá a bá fẹ́ fọ́ fún yẹn ọlọ́wọ́ táàfì fọ́ ọlọ́wọ́ tóun náà fi gbà á ọlọ́wọ́ tóun náà fi gbé mú. bí nǹkan Yorùbá ṣe rí nìyẹn ó yàtọ̀ gédégédé. ẹ rí wípé ẹlòmíì ọ̀gá lánàá ó sì wálẹ̀ lónìí ó gbàgbé ìpìlẹ̀ ni ó gbàgbé báwọn bàbá wa ṣe ṣe ni ó gbàgbé ìṣẹ̀ṣe ni. ó gbàgbé ìṣẹ̀ṣe. àwa yóò tán àwọn wá bẹ́kùnbẹ́kùn káàkiri àwa rí wípé bẹ́ẹ̀yẹn bá tẹ̀ lọ́lé babaláwo lásán bí pásítọ̀ mi bá rí tọ́pìkì jọ̀hún ní ṣọ́ọ̀ṣì nù tọ́pìkì jọ̀hún ní mọ́sálásí nù kí ló dé? ṣé àwa tá a wá jẹ́ oní tá a mọ̀ nípa ewé tá a mọ̀ nípa egbò ṣé ìríra ni wá?
ẹ̀bùn látọwọ́ Olódùmarè ni. ogun tá a sì ń ṣẹ́ olójú èyí tó lè ṣẹ́nu wọn. nítorí wípé bá a ṣe ń ṣẹ́gun ìran Yorùbá lọ́lọ́run fi fún. ìran Yorùbá lọ́lọ́run ọba mi fi kẹ́. bó ṣe rí nìyẹn àwọn la ní. agbára ń bẹ ńlẹ̀ Yorùbá. wọ́n wá sọ nǹkan wa wọ́n fẹ́ sọ di èèwọ̀ mọ́ wa lọ́wọ́ wọ́n fẹ́ sọ nǹkan wa wọ́n fẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. bọ́ ọgbẹ́ ilé ìwọ̀n apẹ́ kò sunwọ̀n bọ́ ọgbẹ́ tọ̀ wọn apẹ́ ṣẹ̀ ni. ọ̀pọ̀lọpọ̀ tó wà ń lu ọba wa ń dààmú ẹni tí ò yẹ kó dààmú. ó tún lọ rèé dààmú lọ́hùn-ún. bó ṣe rí nìyẹn náà. sọ yẹ kí ọmọ Yorùbá máa dààmú lẹ́òkèrè. èmi ṣe bí gbogbo àwọn tó bá ti kọjá sílẹ̀ òkèrè lọ́hùn-ún inú ayọ̀ àtìgbádùn ni wọ́n wà ní. èyí tí wọ́n ń là kọjá àwa tá à ń ṣiṣẹ́ fún wọn la mọ̀. ọ̀fẹ́ lọ lókèrè ọ̀wá kásálùwò fún ọkọ̀ mọ̀ dání ká ṣubú ṣe pẹ̀tupẹ̀tu àlùsáré àlùyàní túdé ẹ̀yọ́nú oṣólẹ̀ gbogbo ẹ̀ka ṣe fún ọkọ̀ kọ́rọ́ dígbọ̀dígbọ̀n. bẹ́ẹ̀ bó kọ bá ṣèṣekúṣe sọ tó fi àjọ wọn ní nǹkan. a ní gbogbo ẹ wá ń lọ ilẹ̀ òkèrè ẹ ń gbọ́rọ̀ ajé lọ ẹ wá ń lọ ń gbúdúkú ó dírògún dání. wà á dán pé wọ́n yàn ọjà aláwọ̀ funfun kan gba agbára kò lọ́wọ́ rẹ lọ́hùn-ún. nígbà wọn náà dira ó yẹ kí wọn náà dira mọ̀nàká. ó ń lo ko ọ̀mọ́kọ́ lọ́wọ́ ó ń lo ko ọ̀mọ́dà lọ́wọ́. ṣé ẹnu ni ó fi rolẹ̀. èló ni gbogbo nǹkan ìdára bọ́ ṣe sínú pálí kan tó máa gbé lọ. njẹ́ tí nílò bá kàn wọlé òmu. má sùn kó lè bá a sùn gbogbo ẹni tó bá ti sùn tó gbàgbé ìṣẹ̀ṣe yóò padà bóṣìkú ni. yóò bóṣìkú. bẹ́ẹ̀ èèyàn bá gbàgbé ìṣẹ̀ṣe èèyàn á tún máa tòṣì. bó ṣe rí nítorí pé Yorùbá ló léwé ló lè gbò téèyàn fi ń là lọ́dọ̀. kí ló wí. agbára téèyàn fi ń là ń bẹ lọ́wọ́ Yorùbá. Yorùbá ló ní náà. Yorùbá lè lẹ́dùnmarè fífún. kò sí ìràn míì. ewé àtegbò tá a fi ń ṣèyàn lóore téèyàn fi ń ṣèwòsàn káàkiri gbogbo àgbáyé Yorùbá lónìí. àwọn ẹ̀yà míì àwọn èdè míì ìwákùwà làwọn wá. àwọn ni wọ́n ń gérí àwọn ni wọ́n ń gẹ́sẹ̀ bí wọ́n ti ṣe ń gé tó náà wọn ọ̀la. wọn ò la o. àwọn ọlọ́pàá ń tẹ̀ wọ́n náà ni. wọn agérí eléri wọn agẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀. àní òtí ẹ̀ kò sáṣẹ lẹ́nu èèyàn mọ́. kò sáṣẹ lẹ́nu èèyàn mọ́. bá a bá gbọ́rọ̀ yìí wọ́n ní wọ́n ta èèyàn ní 20,000 wọ́n torí 5,000 bá a bá gbọ́rọ̀ yìí wọ́n tẹ̀yàn ní 70,000 wọ́n torí 20,000 wọ́n torí 30,000. ẹ wá wò ó náà àwa ara ẹyẹ egún kan ààyè rẹ̀ ara 150 160 170 ẹ̀yin tẹ́ ẹ wá ní ẹjẹ́ odidi èèyàn lẹ́wọ́n ń tà ní 50,000 ẹ wá láṣẹ ń bẹ lánàá èèyàn mọ́. gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń lò kéèyàn bẹ́ẹ̀ bá lọ jáwọ́ ọ̀hún lẹ́rọ èèyàn. ọ̀hún ni o. bí bínibíni ọ̀bá bíní bèrèbèrè ó padà bìyàn léèrè yàgò fún. kì í ṣe nǹkan tó dáa nǹkan burúkú gbà ni kọ́ wá pé ẹ̀yà ara ọmọnìyàn bíi tiẹ̀ òun lókùtọ́ fẹ́ máa fi jóògùn láyé àwọn baba ńlá baba wa egbò làwa gbọ́ pé wọ́n ń wà ewé ni wọ́n já o bí wọ́n bá àti ẹ̀ wá lo paríparí rẹ̀ wọ́n á máa lo ẹ̀yà ara ẹranko bíi kìnìún bíi ìgalà túrùkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níbo làṣà ti wá bó la ti rí àṣà kẹ́ máa mọ́ ọmọnìyàn ṣoògùn kò sínú àṣà àwọn baba ẹ yé bà àṣà jẹ́ ẹ má bàṣà yìí jẹ́ ẹ má bàṣà yìí jẹ́ ẹlẹ́dàá Yorùbá yóò mọ̀ gbé wá o àní kú sọ̀nà bíi èéfín bẹ́ẹ̀ èèyàn bá ti lo nǹkan ẹ̀yà ara ọmọnìyàn ẹ má gbàgbé wípé kinní kan ń bẹ tí wọ́n ń pè ní ọ̀hún ọ̀sẹ̀ olówó lóòótọ́ nígbà ó di bí ọdún kan sí kejì ló bá di èé ní títì òun fẹ́ yín kiri wèrè dé kí wá ní ìwúlò owó tọ́ ní àwọn baba ńlá wa níjọ́ ọjọ́ òun àná wọn a máa ronú àtúbọ̀tán ariwo àtúbọ̀tán òun làwọn baba wa máa ń pa òní náà mi fi dùn fúrú àwọn baba Fágbénró tí Ọlọ́run ọba mi lọ́kalẹ̀ lákòókò tá a wà yìí Fágbénró Èdùmàrè tí ń bẹ láyìn rẹ ò ní bínú sí ọ torí pé o fẹ́ràn ìran Yorùbá ẹ̀yin lẹ̀ ń ṣí àwọn ọmọ Yorùbá létí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi ìlú náà ti sọnù tẹ́lẹ̀ òun náà ń bẹ lára àwọn tán pé bàbá ṣe apá ni kí n wá ní àbẹ́sẹ̀ ṣùgbọ́n ní kété tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ní ìkànnì tá a wà yìí èyí ò ní ní iléeṣẹ́ nígbà tí wọ́n rí wípé gbogbo ọ̀rọ̀ tó ń jáde níbẹ̀ ọ̀rọ̀ gidi ni ẹlòmíín ti dẹ̀yìn kúrò nínú ìwà bí. atọ́kùn èé o. sórí kìíní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀
ọ̀pọ̀lọpọ̀ ti ń rí wípé báwọn ò bá jẹ́ èèyàn wọn ò lè jẹ́ èèyàn. bí wọn ò bá tí wọn bá jẹ́ èèyàn wọn ò lè jẹ́ èèyàn. àwọn kan ló rò bẹ́ẹ̀. náà mo fi sọ wípé 2040 nínú prediction tèmi fúnra ara mi wèrè ó pọ̀ Nàìjíríà. Elédùà ó mà dọ́wọ́ rẹ o. kí ni ó mú wèrè pọ̀ kì í ṣe pé à ń dúrọ́ọ̀gì nìkan kí ló tẹ̀ fa dúrọ́ọ̀gì yẹn gan nígbà tọ́mọ bá rówó tó jọjọ́ orí rẹ̀ lọ kí ni ò ní ṣe tán. yóò ṣì wà hù. à á ṣì wà hù à á gbóbin à á mutí gbogbo okun tí ó fà tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí í fà. á bẹ̀rẹ̀ sí ní fà. ṣé wọ́n yóò pọ̀ bí òní pọ̀ ìyẹn nìkan tún wá kọ́ bí ìyẹn bá ti wọ̀wá kú wá yóò rí ìrìkúrì oògùn lọ́jọ́ orí. ibi Ọ̀túnba adé yìí Ifagbemiro oògùn ní ọjọ́ orí. wọ́n lọ́jọ́ orí àwọn oògùn kan bẹ tó jẹ́ wípé tó o bá wọ 40 years o ò lè lò ó. àwọn oògùn kan bẹ tó o bá wọ 50 years o ò lè lò ó. ṣùgbọ́n ọmọ tó wọ 60 years ní ìsìn oògùn tó mọ 50 years yẹ kó lò nílò ní ìsìn lẹ́rìí tí ń fi ya wèrè wọ́n ti rí tó jọjọ́ orí wọn lọ́wọ́ ya wèrè náà ní yàgò mọ́ ya wèrè. Ifagbemiro sọ fún wọn pé kí wọ́n yàgò kí wọ́n má ya wèrè. Ifagbemiro pé ẹ yàgò kẹ́ ẹ má bàa ya wèrè. kúrò lórí pàǹpáyàn. oògùn tó ju ọjọ́ orí rẹ lọ má bá wọn lò mọ́. má bá wọn lo ẹ̀yà ara ọmọnìyàn mọ́. ẹni tó ní ọlọ́wọ́ rí wá tó ní ọlọ́wọ́ kàn wá ó ní ọlọ́wọ́ wá ó ní ọlọ́wọ́ ẹsẹ̀ wá bó o láyé rẹ̀ rí kí ló dé tóun kò ṣiṣẹ́ òun fúnra rẹ̀ káyè rẹ̀ ó dáa. ọmọ wípé ó látúbọ̀tán ni wọ́n wá ń fi ìwọ́ rúgbó nítorí pé wọ́n ń yàwúyàwú wọ́n fi ìwọ́ rúgbó oògùn tipa bàbá rẹ̀ ọ̀ká ni wọ́n gbélé wọ́n lọ́wọ́ ìwọ́ wàá rówó tán ọlọ́ máa gbé mílíọ̀nù fún wọn ọlọ́ máa gbé gbogbo ẹ̀ fún wọn ayé tiẹ̀ ni ó bàjẹ́. wọ́n lọ́mọ kékeré bùrókò ó wẹ̀yìn lọ́gán kò mọ̀ pé òjò kọ́ lolúwéré ń pa ni. má jẹ́ èèyàn ó lù ọ́ láti fi gòkè. wọ́n ń rí àrí wípé ọkọ ọlọ́kọ́ lódò sákúta ṣé ń tó béèrè inú á fún ọ. wọ́n ní wọn náà lọ́wọ́ kéèyàn wá orí ń tòótọ́ àṣírí rẹ̀ ò tú ṣùgbọ́n padà ya wèrè náà ni. ìdájọ́ Ọlọ́run nu ẹni tí ó ṣẹ̀ tí ó rọ ẹdúnbù rẹ̀ ẹ pa ẹ pààyàn ẹ sùn tì í ẹ wá gbára gbogbo iná lẹ́yà wèrè gbogbo iná ọlọ́pàá tẹ̀. àṣẹ kò dìgbà tá a bá pààyàn ká tó la ẹ mọ̀jà bá nǹkan jẹ́ gbogbo tá à ń rí yóò sínú yan Yorùbá. wọ́n ti bu àṣẹṣe Yorùbá jẹ́ pátápátá àwọn bàbá ńlá wà yìí lò fẹ́. ewé ń bẹ téèyàn fi ń la àmọ́ àwọn awọ́rọ̀ téèyàn ń lò sí ṣọ́ọ̀bù èèyàn tí ọmọ jẹun wẹ́rẹ́wẹ́rẹ́ tọkàn rẹ̀ ọmọ balẹ̀ ẹ jẹ́ kó nípa àwọn àwàkúwà oògùn bẹ táwa mọ̀ tèmi jogún. kí ni mo wí. oògùn bẹ tí Ifagbemiro jogún lọ́dọ̀ bàbá rẹ̀. tí ó sì wúlò fún wọn náà láti nàrónú ayé tí ò ní nǹkan èèyàn nú kó ń di wàhálà yìí kó ń di àgbákò yìí mọ́bọ̀ láàrẹ jẹ́. kí ni mo wí. mọ́bọ̀ láàrẹ jẹ́. ọ̀kan ń bẹ ọwọ́dọ̀ mi kíní kan ó bí wọn kàn ń wòran bá bẹ́ǹdínlógún lérè bó là á sí ibò lọ́nà olóòrí pé eléyìí ti kọjá ìyá rẹ̀ ni. ó ti yàn kan bí tágbọ̀n ti ga kọ́hún. mo ní ìwọ náà ló ń ké èèyàn mo láyè rẹ̀ bàjẹ́ ju tẹ́lẹ̀ lọ o ọba sì bú ẹkún. ìyá rẹ̀ ní yéè torí ìyá rẹ̀ ló mú wá ìyá rẹ̀ bá fariwo ta. kí mo lọ ti rí àgbákò yé. àbíyamọ tó tó fún un. mo ní ó yá tètè túbá àìjẹ́bẹ̀ ọ ya wèrè dànù ni. òótọ́ tí mo sọ fún òde tí ó yàdọ̀ mi mọ́ ìtẹ̀lé mi bá rí gan lé dá mọ̀mọ́. ó sá lọ tèfètèfè. ewé egbò ń bẹ téèyàn fi láyàn kí lè gbò túdè wà fún ó túyàn nù dè ni. egbò túdè kó tú ìdè náà ló wà fún. orúkọ nù dè àmọ́ àwọn sólẹ̀ lóríṣiríṣi tí ò ní nǹkan èèyàn nù èyí tá a fi ẹranko ṣe èyí tá a fi ewé kún èyí tá a fi gòkún tá a fa tare sí ayèrè ó sì mọ nítumọ̀ ayèrè ò ní bàjẹ́ ẹ má jà àgbàsá Yorùbá jẹ́ gbogbo oògùn tẹ́ ń ṣe yóò sínú ìran Yorùbá oògùn àtọ̀húnrìn wá ni bọ́mọ bá lè kú ó kú ni. 080 080 30 30 45 45 63 63 83 83 080 080 30 30 45 45 63 63 83 83. ìlú Ìlọrin lèmi wà ó lágbo ọba
gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń wá mi lọ sílùú Mọdákẹ́kẹ́, ọmọ Mọdákẹ́kẹ́ ni mí, ṣùgbọ́n ìlú Ìlọrin ni mo wà, kìí ṣe ìlú Mọdákẹ́kẹ́. Tẹ́ ẹ bá ti dé ilé epo lágbo ọba, ilé epo Prince Alhaji Muritala Ibrolak lágbo ọba, fọganáísà kan bẹ Alhaji Hassani ọmọ Ẹdẹ, òun ló kọjú sí ilé epo Alhaji Prince Muritala Ibrolak yìí. Ẹ bèrè ilé Ifagbemiro ọmọ Òrìṣàtọ́lá. Ọjọ́ Tuesday nìkan ṣoṣo ni mò ń dá yẹn lóhùn nílùú Ọ̀fà lọ́sùn tẹ̀. Tẹ́ ẹ bá ti dé Ọ̀ṣun tẹ̀ nílùú Ọ̀fà Kwara ni o. Ilé epo Bofas tẹ́ bá ti débẹ̀, opposite ilé epo yìí gangan, ilé alájà kan bẹ tó kọjú sí ilé epo yìí gangan. Wọ́n ṣe rédíónìkì lábẹ́rẹ̀ Easy Electronics, orí ọ́fíìsì àyìnbẹ̀ lọ́fíìsì mi wà. Aago 8 àárọ̀ sí aago 1 ọ̀sán ni mo fi ń dá yẹn lóhùn nílùú Ọ̀fà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ní fàìsàn ló gbà. Àṣẹ wà. Orí yín ò ní gbàbọdè. Àmín Olódùmarè. Mà ní sírin. Àmín Olódùmarè. Mà ní dẹni tí ayé ń fi ètè ẹ̀gàn pé. Àṣẹ. Ikú ọ̀wá ní wọlé yín o. Àṣẹ wà. Àrùn ní wọlé yín. Àṣẹ wà. Òfò ní wọlé yín. Àmín. Àdánù ní wọlé yín. Àmín. Ẹlẹ́dàá yín ọ̀wá ní gbàbọdè. Àmín Olódùmarè. Èyí tí mo wí fún yín yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o. Àṣẹ. Inú létà tí ń wo nígbà tí tẹlifíṣàn yìí inú ilé yín ò ní gbóná. Àmín Olódùmarè. Inú létà tí ń wo nígbà tí tẹlifíṣàn yìí inú ilé yín ò ní gbóná. Àmín Olódùmarè. Inú létà tí ń wo nígbà tí tẹlifíṣàn yìí inú ilé yín ọmọ ròkè ní o. Àmín Olódùmarè. Ọkàn yín ọ̀pá lẹ̀. Àmín. Ǹjẹ́ mọ̀ pé béèyàn bá ti sùn yóò sùn, mọ́ sùn púpọ̀ jù kí wọn náà lè sùn títí dìgbà míì tá tún máa pàdé. Ìní gbọ́bi sí ọ, wọn náà ní gbọ́bi ń pa tèmi. Àmín o. Tó Ọmọbọ̀dé Àyàndá ń ló kọ tèmi. Mo rí i pé ọjọ́ tó ti ń tọnú gbogbo. Àátúnṣe báyìí, àátún lọ lónìí, àátún padà ń gbà míì pẹ̀lú àṣẹ òòṣà òkè. Títí dìgbà náà, ire o, ire gbàǹgbà.